أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، صلاة وسلام على إمام المرسلين سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحابته أجمعين. أدعو قفن أولون الحمد لله أقويك أتيك كما با نبي محمد صلى الله عليه وسلم ikan ni na kuma wa dulu da nabi ni kan kuma ba gugu awon sahaba awon yawo awon tabi'i awon tabi tabi'i awon salafu salihi awon zuhad ikan ni na kuma wa ba gugu awon afa wa awon afari awon afesin awon janka janka awon manyan manyan ninu awon afa ti mo ti lo ona dakun jowo lati ri baba Sheikh Adam baba Kamaluddin Al-Adabi baba wa nilu Agbaji baba wa nilu Oyo baba wa nilu Iwo Sheikh Abdul Razzaq Abdul Rahman ọlọrun bá wa kí wọn gbogbo àwọn àáfàá tọríkọ àwọn tórókòtórókò tí wọn ti lọ ní nàìjíríà láfíríkà ni láti rí baba Sheikh Abdulqadir Jilani qaddasallahu sirrah ọlọrun bá wa kí wọn baba Sheikh Ibrahim Niyas ọlọrun bá wa kí wọn tabasumale yorùbá yanyin Sheikh Muhammad al-Awwal baba nínú òmùpọ ọlọrun bá wa kí gbogbo wọn torí àsìkò salamulahi alaykum wa rahmatulahi وبركاته. نعم ايتي مو موالي ني ها مو كورو كان لورو انا لري نكان تي مو ري فيديو كان تاوان كان جادي وي بي بابا تاوان لم يمت صوفيا بل مات على الكتاب والسنة موالي بي فأي تناقض آذى ọ̀rọ̀ ni ti contradict ara wọn wípé bàbá táwọn òkú sórí sufi o táwọn dúpẹ́ fọlọ́hún mo wá rí wípé bó ti yé wọn mọ náà ni wọ́n ṣe sọ́ọ̀ bó ti yé wọn mọ dèndé làákàyè wọn àlẹ́sẹ̀n lè sùn sẹ̀wẹ́ ẹnfẹ̀lẹ̀ ara wọlé fẹ̀lẹ̀ okòol làákàyè tẹ́rí yìí èèyàn lè dàgbà kó jẹ́ pé ti ń bẹ́ ń làákàyè rẹ̀ kékeré báyìí èèyàn sì lè jọmọdé jẹ́ pé tí ń bẹ́ ń làkàyè rẹ̀ làkàyè àgbàlá ló ń pè fún un nígbà tá a bá ní bàbá wa yìí ò kú sórí sufi kọ́nà bá kí bàbá náà bàbá dáadáa bàbá náà àmọ́ àwọn ọmọ wọn ni wọ́n ń sọ̀rọ̀ ni wọ́n ń tako sufi pé sufi ò sí nínú ẹ̀sìn mo wá ní ẹni tó bá kú tí ò bá ṣe sufi kú fa dínúhu náà kẹsàn ẹsìn ni ò pé mo kọ́ lánàá sórí timeline mi àwọn yẹn comment sí bẹ́ẹ̀ àwọn tí wọ́n gbọ́ mi yé kéré àwọn tí wọ́n gbọ́ mi yé náà ń bẹ bá a sì máa bẹ́ńdà ayé náà nù tó bá sọ̀rọ̀ torí pé àlìbáratu làátẹ́fì òwe kan ni wọ́n máa ní sẹ́ríkì yẹn kọ̀rọ̀ àbí kéèyàn sọ̀rọ̀ kò tó láti jẹ́ káwọn èèyàn gbọ́ yàn yìí torí ẹni tó bá ní fẹ́ẹ́dù ọ̀rọ̀ bá ní tí ń bá ń sọ̀rọ̀ ẹni tí ò bá ní fẹ́ẹ́dù ọ̀rọ̀ bá ní yẹn àbàtà tọ́lọ́ máa ń tọ̀ sí yàn nínú ọkàn tí ó máa fi sọ̀rọ̀ tọ́lọ́ ó fi máa fi ń tó ọlọ́run máa fi àwọn kan hàn táwọn èèyàn ò ní rí tó bá wá ń sọ̀rọ̀ àwọn èèyàn ò ní gbọ́ yé kíákíá o kí bá wà dúró pẹ́ẹ́nu صوفي علم التصوف علم لا نفاد له علم سني سماوي ربوبي فيه فواحد للأرباب يعرفها أبو أهل الجزالة والصنخ الخصوصي إما تاريه موني إما نبي باتني ما فيكو باتني ما حديث باتي نيما مصطلح الحديث باتي نيما نحو صرف بلاغة علم الآلة لنقي وان باتي ناو ما مهندس وني باتي ناو انجينيا ني إما كاني أبي شري صوفي ينا إما بوغي كاني مواري بنتو دارو ما وين يأي لوجو وني ويبي واري أورو كاني بسوفيو أبي تصوف إنو القرآن واسري إنو حديث lọ́fún wò pé bóyá kò sí nínú ẹ̀sìn àbí ẹ̀sìn míì ní táwọn kan mú wá
lá koribẹ yamila ka yẹrẹ súnmọ bí kò wá kẹkọọ bọlá bóyá ọlọrun ó fọnà mọ ẹ. Akọni pé ìwọ tó bá fẹ́ gbọ́rọ̀ ní tó bá ń bẹnu ọkàn rẹ sẹni tó bá fẹ́ sọ mú kú mbẹ́nà má wò bóyá sufi kan ní sọ̀rọ̀ má wò bóyá sáfi kan ní sọ̀rọ̀ fẹ́ gbọ́rọ̀ mi farabalẹ̀ yahdillahu linurihi man yasha imana tọlọma fi mana pẹ̀lú mọ́lẹ̀ rẹ ni ẹni tí ò bá sí mọ́lẹ̀ rẹ nínú ayé rẹ àbí nínú ọkàn rẹ kò ní mọ̀nà láyé kódà kó máa kírun èèyàn kírun má yẹ kí n débẹ̀ lónìí sófin fẹ́ sọ̀rọ̀ ń parẹ́ ẹ rí i pé alẹ́bẹ̀ muhammad sallallahu alayhi wa sallam àwọn sahaba ti ń bẹ pẹ̀lú rẹ̀ face to face class ló ń ṣe fún wọn physical class ló ń ṣe fún wọn àwọn ní gbọ́ ẹ̀sìn yìí directly anabi ló tán àwọn sahaba tí wọ́n bá anabi lùgbà wọ́n pọ̀ àwọn sahaba àwọn tí wọ́n bá sahaba lùgbà wọ́n pọ̀ ní tábìrín àwọn tó ń bá tábì lùgbà wọn pe tábì tábìrín lẹyìn àwọn ẹni náà wọn pe àwọn tó bá wọn lùgbà wọn pe wọn ní zohad ló ń pè wọn. Ìjọ kan anabi muhammad sallallahu alayhi wa sallam ojoko ẹnìkan wá dé anabi bọ́lọ́n ṣe fa anabi mọ̀nà tọ́lọ́n fi ìmọ̀lẹ̀ sí lára ó mọ̀ pé jibril lè ó ní ada jibril àtàkùn yóò àlémukùn dènà kan anabi jibril ló dé yòó ìtò lọ yẹn tó ń lọ tẹ́yìn wò yìí ó parẹ́ aṣọ rẹ̀ funfun ojú ẹ̀ funfun irun rẹ̀ funfun àwọn sábà bẹ̀rẹ̀ pẹ̀ta ilé yìí anabi ní malaika jibril nù malaika jibril nù ó dé láti wá kọ́ ẹ lọ́rọ̀ ẹ̀sìn yìí ni o kí ló wá kọ́ yìí nǹkan mẹ́ta ni arkan adin thalatha pillars tó gbé ẹ̀sìn dúró mẹ́ta náà ni o islam o sọrẹ́ndà ara rẹ pé ọlọ́run ó yá àmọ́ yẹn ní sọrẹ́ndà nígbà míì tó ò ní sọrẹ́ndà dọ́kàn ẹni tó bá wá sọrẹ́ndà dọ́kàn wọ́n ní ó ní mọ́ nínú ẹlẹ́ẹ̀kẹta tó wá jẹ́ gbòógì òun ni maqamu al-ihsan kí ló wá ń pè ní al-ihsan sẹ́rí kò sí ní ti ń jẹ́ al-ihsan yẹn ẹlẹ́ẹ̀kẹta ni ju àtàsọ́wọ́ fún lọ báwo ni ṣó jọra wọn ni ẹ máa pèsè ìṣọ́kù yẹn jọra wọn náà alẹ́sàn àtàsọ́wọ́f àsọ́fì kò jọra wọn náà ẹ rí i pé ńgbàtọ́ ọlọ́run máa lo orúkọ àwọn mùmìnì àwọn mùsùlùmí nílò quran ọlọ́run lórúkọ wọn mí fún alimọ́tẹ̀bìtìn aṣọ́hada asọ́lẹ̀hùn alẹ́awọ́lùn alẹ́ahìrùn àwọn wọlé ń jẹ́bẹ̀ alimùsùlùmí ṣó jọra wọn ni kò jọra wọn àmọ́ níbi ìṣesí wọn lìkọ́lè ndàràjà tó ń mímọ àmìlù níbi àwọn nǹkan tẹ̀yìn bá ń ṣe ń gbà mí lọ́fù máa ń sọ̀rọ̀ lórúkọ ẹ̀ńtà ìpínlẹ̀ aládìyẹ bàbá aládìyẹ kí ló fà á tẹ́lẹ̀ntẹ̀díyẹ ẹ̀ńtà pè ní bàbá ọlọ́kadà kí ló fà á bóyá ọ̀kadà tó nípọ̀ àbọ̀ ń wà ọ̀kadà jù ẹ̀ńtà bá pè ní sufi aláhu akbar ṣẹ̀rí mọ́ntà hasasa wàtàfàràdà wàṣágàlà bẹ́lẹ́fẹ́kẹ̀ yìí sami ayé fàkì mọ́ntà ṣágàlà wàtàfàràdà sáhù bẹ́ẹ̀lmẹ̀ náà wàṣọ́fù wàlbàlága yìí sami ayé ẹni tí wọ́n ṣe pọ̀ náà tó mọ náà gan an pè náà wí ọmọ bàlága kan pè ní bàlági right ẹni tó bá wọn ṣiṣẹ́ pẹ̀lú sùlùk àti tẹ́rìbíyà lọ́n pè ní sufi wá wò báyìí nísìn wọ́n tó bá bàbá yóò sí nínú àwọn tá a pè yìí àwọn tá a fẹ́ sọ yìí ohun tá a fẹ́ sọ yìí bàbá yóò sí nínú wọn tó fi kú láàyè mọ́tò al-haq bàbá ni òkú lórí òdodo ni ẹni tí ò bá kú lórí sufi òkú lórí òdodo ni àmọ́ tó ń dàrú máa wá lójú ni pé sufi ò sí nínú mustalahat kò sí nínú àwọn orúkọ táwọn kọ́ra ànídá àmọ́ ń ti ń bẹ̀ orúkọ ni ni ò sí tasawufu ti ń bẹ orúkọ ni ni ò sí kódà ibnu taymiyya gan sọ ní ìtura kan tó pè ní asòfíyà wọlé fúkọrá ẹ lọ wo page 3-4 ó sọ ń bẹ ó sọ ń bẹ ó ní
أول من بنى دولة التصوف وصربه أني فقه كوفي وعبادة بصرية. ابن تبع لصو وانت بقى هو في كيو انتم ما في كيو كوفا نيلو انتم بقى ما عبادة فهم مولو انسين وني كان لو سي بصرة وني انتو وابل يسو في نبي توسي بل يسو في جنجان تيسو في صول يسو في جنجان بصرة ابن تبع لصو ان الصوفيه والفقراء اسمع لو غوتو بعدي به ابن تيميه قد اقبا صوفي او قد اصدا دان صوفي لين لين اما انت فاي سو صوفي او جو او توتي صوفي سبحان الله شي صوفي لا اله الا الله كين شي سين كان كون شي سين مي تاون كان مو واو رارا صوفي لب الاسلام ني لب لو جه سيد نينو اسين سيد كاني تبا دي ستوني سين اپن كاشو اجتن اونتين بينو ري تاري مله پدا تي او دي اوديدي پدا اوني صوفي اي ري بي اوان تو سي صوفي لانا پوپو نا اوان با تو نبن له يوبا ابي نيجيريا تي وون سين رين له تي وون ري كان سي صوفي ني وان sufi ni won e ja gbe pe lana yen ba won alawo ba won ologun ba won olosa si heremeto si won so won ri roro ba so sawon afa atana won le ri so toro mo pe awon ti won nbe yi won mo lohun enikan o si ni sin lohun daada ti o ba mo lohun awwal wajibna ala al mukallafi ma'rifatu allah yakina fa'rif akoko la fini pe e lo mo lohun ke tun ma sin lohun aban lam ya'rifuni fa kayfa ta'buduni ihdina sirata mustaqim eh alquran so mi kan pe iyyaka na'budu wa iyyaka nasta'in ibn abbas kilo tu oni nasta'inu bika ala ibadatik olohun la kon wa ka tun ma sin ama ta wa leni a mo lohun mo a fe sin lohun a mo lohun mo a fe sin lohun ni a mo lohun en to ba sin mo lohun lati fe sin lohun oni ri sin daada bo se ko sin فالله سبحانه وتعالى لن تعرف بالاشياء بل يعرف الاشياء به اولون لا في ما مكن كان علي في نكان ما اولون بي انو كان لو نكي تو في ما اولون يرو ني عفوا نسوف واني يورا او يا اجا ما اولون با يو با لا تي ما اولون اوكو ري غودو ما اها كين بارا سيب مو سيم بوليك من استغل بعلم التربيه وسلوك يسميها ايه اسوفي ẹni bá ti ṣiṣẹ́ pẹ̀lú sùn tẹ́lẹ̀bíà education àti sùlùkì lẹ́pẹ̀lú sùlùkì kùlùmẹ̀ yusdar ankahin alhaï kàdà tí jàtẹ́n lè tafà àwòlìhì alàkìlẹ̀yà àṣàṣìyà àṣẹkọlọ́jìyà wọ́n tẹ́pẹ̀lú sùlùkù ìwà tí yẹn bá ń wù ìṣẹ́ tí yẹn bá ń ṣe ọ̀tẹ́ yẹn bá ń sọ ń táwọn yẹn bá ń rí lára ọ̀rọ̀ ẹ gẹ́gẹ́ bí rìsọ́ọ̀tì tó sọ ẹ ọlọ́pẹ̀lú sùlùkì àmọ́ ẹni tó bá lọ sọ́ọ́ di tẹ́lẹ́bíà education ní yunifásitì yóò mọ̀ tó pè ní tẹ́lẹ́bíà yóò mọ̀ tó pè ní asúfì àfọ́ àti ṣiṣẹ́ pẹ̀lú education náà pè ní súfì àmọ́ púpọ̀ náà tá à ń sọ̀rọ̀ yìí àmọ́ tó ń àmọ́ ẹ̀sìn sálẹ̀ ọmọdé dé ní kí wọ́n lọ kí lalaka anaka majnun bèrè ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ máa bèrè ọ̀rọ̀ ẹ̀sìn kó tó máa sọ̀rọ̀ bèrè ọ̀rọ̀ ẹ̀sìn kó tó máa jáde sọ̀rọ̀ oni baba yin o kuluru sufi wallahi to fi kuluru sufi pe ko kuluru sufi lo to baba ni o sinu awon robani yo ni olon sin ni ku nu robani yi olon sin ko ani pe eja nti o ma ri oko eyan afa ni sufi lo ma ri oko eyan pe nigba ti anabi lo tan aye ti daru awon ko la fa tun gba ise leyin re leyin re won ti daye ru wọ́n sàáyé di ayé máa gbádùn nìṣó ọ̀rọ̀ ẹ̀sìn ò sí mọ́ láàfà wa ni ọ̀yá ẹja kó àwọn èèyàn ẹja kó àwọn èèyàn ká máa sọ ohun tí ó máa fẹ̀ sí wọn mọ́ tí ó mú wọn kó nú ayé tí wọ́n fi máa sin lọ́hun dáadáa
ta fa ko ba ni e teso siwaju e ja joko eh ka joko ka teso e teso fufu siwaju ka ma la ilaha illallah se ko daju ka won kan ko ma lo si game house lo ko ma ma play game lo ni e sunu now e runu now abi ka ko kura won jo ko ma shaskar se asgar tu won se ni ni bi nu ni oruko olohun ti won pe ni ni bi nlu ni aba won ti won pe o da mi ju pe enikan ni sesin ko ni ti won se ni haram na bi bidia na bi kufru ni subhanallah ilmu tasawuf ilmun eh ilmun yu'rafu bihi kayfiyatu suluk ila hadrat malikul muluk imakani teyan fi man lo sodo olohun oba to da o olohun ba oba to ju oba lo wa tasfiyatu al bawatin min ar razahil okore bo ti fo mo ku na won kan tin benu aye tori pa aye o kun fun fitina idamu kunu aye bo wa se fo mo ni pe ko ku onu aye olohun ne ma wa aye o ama be olohun pelu re e wa aye itaqullah wa tulubu dunya alabi lo so be e wa aye o ama e be olohun ama ke yan ma gba aye ru en to ba ni gba aye ru yo safaye e gbo o to pe nsudun ko se tun tun sun inu sufi ju wi pe bawo lati fokan wa mo tori pe akwara nso mi kan pe illa man atalla mi kolbi salim ẹni kò ní bójú ọlọ́run pàdé àfẹni tó bá bọ́ lọ́run pẹ̀lú ọkàn tó bá mọ́ o àwọn àfọ ní sùúfì ní fọkàn ọmọ pé ẹ ṣe nǹkan báyìí láàárọ̀ ṣe nǹkan báyìí lọ́sàn àwọn kan tí yóò gbé kúrò nínú ayé yẹnyẹn tí ò ní jẹ́ owó ráyé sí nkankan ni mo lè ṣàyà tó dún ní aláì bó mo wọlé àwọn ayé eré àwọn kan tí yóò máa kú ẹ kúrò lọ́wọ́ láyé àmọ àfọ ní sùfí wọn máa sọ pé ókè kí ni yọ ṣe báyìí ṣe báyìí ṣe báyìí tí ó fi gbé ẹ kú nù ayé nítorí díẹ yìí eléyìí máa ní sókè ẹni tó bá fẹ nǹkan nípa sùfí tó bá nítorí nìkan béèrè lọwọ mi mo nítorí tó lé ní 100 nípa sùfí àmọ àsìkò ni ò tó inshallah a máa sọ lẹyìn kankan kí ni nǹkan tó dàrú máa wọnyẹn lọwọ nípa sùfí tàwa sùlù ni àbí nǹkan kan a máa sọ lẹyìn kankan inshallah subhanahu wa ta'ala.